Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo everybody. Orúkọ tèmi ni Taiwo Badmus. Àkèrè Fadeyi ni gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹni tó kú yìí ó jẹ́ ọ̀gá sí mi. Òun ló kọ́ mi níṣẹ́ tíátà. Mo fẹ́ lè sọ pé òun gangan ló ṣe atọ́nà mi wá sí Èkó yìí. Èèyàn tó dá sí mi ni. Ó fẹ́ràn ara, ó fẹ́ràn ọ̀rẹ́. Kò sí nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ tó fi tọrẹ. Pẹ̀lú gbogbo tí ó fi wà lórí àárẹ̀ yẹn, ó dẹ̀ sì ń ṣàánú fáwọn èèyàn. So ikú ẹ̀ dùn mí gan, ikú wọn dùn mí gan. Ṣùgbọ́n a fẹ́, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ wọn jù wọ́n lọ. Ọlọ́run fẹ́ jù wá lọ. Mo gbàdúrà iwájú tó kọjú sí k'Ọlọ́run kó tún ṣe. Ẹ̀yìn tó fi sílẹ̀ kó má bàjẹ́. Gbogbo àwa ọmọ iṣẹ́ tí a jáde látara ẹ̀, kí Ọlọ́run kó ṣe aládé ààbò lórí gbogbo wa. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí Taiwo Badmus. Àkèrè Fadeyi ni gbogbo àwọn èèyàn mọ̀ mí sí. Ara ẹ̀ mo ti jáde, I can't deny it. Ní gbogbo ìgbà mo dẹ̀ gbìyànjú, mo sapá gẹ́gẹ́ bí ọmọ ṣe lè ṣe apá ẹni tó jáde London yìí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo òṣèré tó dìde, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹbí tó dá sí, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ará tó dá sí. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Thank you very much. You are grateful. Let's begin to call his name. Let's say, Father, we thank you for making today a wonderful day in our lives. Daddy, we say thank you. Calling his name is Jehovah Rapha, Jehovah Nissi. I am that I am, the beginning and the end. Ní gbogbo ọ̀nà, àwa dúpẹ́.
ká